jaman. Pe Mulamba Ndaye, Mulamba Ndaye, on ganga tun ni agba bola koko la ti li adulawo, on mori le de zaire nani. To se wikpe, yo koko baka di jade kou lori papa, nye red card niye, nenu edi jefe yak ban la ye. Mulamba Ndaye yi, on mori le de zaire niyo, lodo wo niye, lodo 1974, ori le de zaire, wanko jo ile de Yugoslavia, ni ojo ke jidi ni ogun osu kefa, odo 1974, ibe ganga ni agba bolu wan yi, lo ti baka di jade kou lori papa, to lo imo pe ni red card awon ni orilede akoko tabi kin so pe agbabola akoko je okoko gba card jade ku lori papa iyen ninu idije fe yagba nlaye.